Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mímọ́ á gbé ọ̀gá lórúkọ Jésù. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. A fi ògo àtọlá forúkọ yín torí pé ẹ̀yin lọ́lọ́run. Ẹ yí padà nígbà kankan. Ọba tó ń bẹ láàyè síbẹ̀. Ìwọ lọ́lọ́run ṣáájú káyé ó tó wà. Lọ́wọ́lọ́wọ́ ìwọ lọ́lọ́run nígbà tí ò tún ní sí ayé mọ́. Ìwọ náà lọ́lọ́run tó ń jọba níbi gbogbo, nígbà gbogbo, lákòókò gbogbo. Títí láì ní ìjọba rẹ o, ọba ayérayé lórúkọ Jésù. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. A yìn ọ́ lórí iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́rẹ́ yìí, pẹpẹ agbára àdúrà, torí pé Ọlọ́run ń jọba níbẹ̀. Ọ̀pọ̀ ń sọ testimony, ọ̀pọ̀ ń sọ ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ ló ń ròyìn iṣẹ́ agbára tí Ọlọ́run ti bá wọn pàdé, tó ti fi bá yí àwọn pàdé nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́fẹ́ yìí. Bàbá wa sọ wípé ẹ ṣé torí pé ẹ dára sí wa. Ẹ gba ọpẹ́ wa lórúkọ Jésù. Ọlọ́run ní ti ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé wa, ẹ fàánú dáríjì wá. Gẹ́gẹ́ bí ènìyàn, ẹlẹ́ran ara ẹlẹ́ṣẹ̀ ni wá. Bíbélì sáà sọ wípé àbí ènìyàn sínú ẹ̀ṣẹ̀, gbogbo ènìyàn ni ó sáà ti ṣẹ̀. Ọlọ́run ẹ̀mí mímọ́, nítorí pé gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀. Àwa náà jẹ́ ènìyàn, a sì ń dẹ́ṣẹ̀. A ti dẹ́ṣẹ̀, a sì tún ń dẹ́ṣẹ̀. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì fàánú dáríjì wá lórúkọ Jésù. Ọlọ́run pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Bàbá, ìwàláàyè agbára rẹ là ń béèrè fún lọ́wọ́lọ́wọ́ níṣẹ́jú yìí. Ó yá fi dàpọ̀ mọ́ wa. Ọlọ́run lórúkọ Jésù Kristi. Ìwàláàyè agbára rẹ là ń béèrè fún lọ́wọ́lọ́wọ́ níṣẹ́jú ẹ̀mí mímọ́. Ó yá fi dàpọ̀ mọ́ wa. A fẹ́ rọ́wọ́ agbára rẹ nínú títóbi ọlá rẹ, ní ìyanu àtòkè wá. Àtọwọ́ agbára rẹ tí gbé ẹrù ayé ẹ̀dá kúrò lórí ẹni. Àtọwọ́ agbára rẹ tí sọ ẹrù wúwo kúrò lórí ayé ènìyàn. Àtọwọ́ agbára rẹ tí gbé àjàgà ọ̀tá kúrò léjìká ẹni. Àtọwọ́ agbára rẹ tí jáni gbà lọ́wọ́ ogun ìdílé. Àtọwọ́ agbára rẹ tí gbani lọ́wọ́ èṣù àti òkùnkùn. Alábéèrè fún ọwọ́ agbára rẹ tí túni sílẹ̀ nínú ìdè àìrí. Alábéèrè fún ọwọ́ agbára rẹ tí túni sílẹ̀ lọ́wọ́ alágbára òkùnkùn tó lóun ó fàyè nìní lára. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, ó yá nawọ́ agbára rẹ lónìí. Láàrin wa, láyé gbogbo ọkàn tó ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ yìí, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ó yá nawọ́ agbára rẹ lónìí. Láti wó ibi gíga palẹ̀, láti já ìdè táyé rò pé kò ní ṣe tú mọ́, láti já ìdè lọ́rùn ẹni táyé so mọ́lẹ̀ bí ẹran, láti já ni gbà lọ́wọ́ ẹni tó ikú tó gbé ni hánu, àrùn tó gbé ni hánu, àìsàn tó gbé ni hánu, láti já ni gbà lọ́wọ́ alágbára òkùnkùn tó ń fọwọ́ sọ̀yà pòun lálágbára láìsí Ọlọ́run. Lórúkọ Jésù, ọwọ́ agbára tó tó nígbà, ó yá nà jáde nípa ipá, ó yá nà jáde nípa agbára Ọlọ́run. Bíbélì sáà sọ wípé kì í ṣe nípa ipá tàbí agbára bí kò ṣe nípa ẹ̀mí Olúwa Ọlọ́run Jèhófà. Ọwọ́ agbára Olúwa tó ju ipá ènìyàn lọ. Ọwọ́ agbára Olúwa tó ju agbára ènìyàn lọ. Ọwọ́ agbára Olúwa tó ju èrò inú òkùnkùn àti ìka ènìyàn lọ. Tí túni sílẹ̀ pátápátá lórúkọ Jésù, yá nà jáde lónìí. Já ìdè lórúkọ Jésù. Ọwọ́ ìdá já ìdè lórúkọ Jésù, yá tú ìdè lórúkọ Jésù, yá ṣiṣẹ́ ìtúsílẹ̀ lórúkọ Jésù, yá ṣiṣẹ́ agbára. Ọlọ́run já léyìn ọ́. Ògo ni forúkọ ńlá rẹ Ọlọ́run. Ìwọ ènìyàn Ọlọ́run tó ń wò mí, tó ń bá mi rìnrìn àjò orí afẹ́fẹ́ yìí, jájọ gbàdúrà àkókò mẹ́ta yìí ni. Màá sọ ọ́ jáde, ìwọ máa gbà á tẹ̀lé mi. Ìwọ máa gbà á tẹ̀lé mi, sáà jájọ sọ báyìí. Alákọ̀ọ́kọ́ lèléyìí, ọwọ́ agbára Ọlọ́run tó tó nígbà. Gbà mí lọ́wọ́ ogun alágídí tó lóun ò ní gbẹ́bẹ̀. Ọwọ́ agbára Ọlọ́run tó tó nígbà. Gbà mí lọ́wọ́ ogun alágídí tó lóun ò ní gbẹ́bẹ̀. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, alágídí ogun tó ń fọwọ́ sọ̀yà pòun ni Ọlọ́run lórí ayé rẹ̀ pòun ò sì ní gbẹ́bẹ̀. Ó ní ká ẹ faṣọ bẹ̀rùn, ká ẹ fowó bẹ̀rùn, ká ẹ fẹ́ràn bẹ̀rùn, òun ò ní gbẹ́bẹ̀. Agbára Ọlọ́run lórúkọ Jésù, ọwọ́ ńlá yìí kó gbà ọ́ lágbàtàn. Gbólóhùn àdúrà kejì lélẹ́yìí, ọwọ́ Ọlọ́run níbi tí ayé tà mí sí. Ó yá lọ síbẹ̀ kó dúnàdúrà lórí ọ̀rọ̀ ayé mi, kó rà mí padà. Rà mí padà nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ọwọ́ Ọlọ́run wá mi rí níbi táyé tà mí sí. Kó dúnàdúrà kó ra ayé mi padà fún Ọlọ́run. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ọ̀rẹ́ ló tà ọ́, ọ̀tá ló tà ọ́, ìyá ló tà ọ́, ẹbí ló tà ọ́, ẹni tó ń bá ṣiṣẹ́ bí ọ̀gá ló tà ọ́, tàbí ẹnikẹ́ni tó wù kó jẹ́. Ọwọ́ ńlá ọwọ́ Ọlọ́run, ọwọ́ àwárí ni níbikíbi tí a ń tà ọ́ sí, yóò wá ọ rí, yóò sì rà ọ́ padà wálé. Yóò dúnàdúrà lórí ọ̀rọ̀ rẹ nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ̀jẹ̀ iyebíye tó san gbèsè gbogbo ayé lórí igi àgbélébù, lórúkọ Jésù yóò rà ọ́ padà wálé. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta lélẹ́yìí, kókó kẹta lélẹ́yìí, jájọ sọ fún ọwọ́ Ọlọ́run, ọwọ́ agbára rẹ̀. Gba ẹ̀tọ́ mi lọ́wọ́ alágbára tó dì mọ́wọ́ pé òun ò ní fún mi. Ọwọ́ Ọlọ́run
gba ẹ̀tọ́ mi fún mi lọ́wọ́ alágbára tó dì mọ́wọ́ tó lòun ò ní fún mi. Mo dẹ̀ sọ lórúkọ Ọlọ́run Baba Ọmọ àtẹ̀mí mímọ́, ẹni tó gbé ẹ̀tọ́ rẹ sọ́wọ́ tó ní bọ́ọ̀ fò bọ́ọ̀ dẹyẹ kọ́ dá gbogbo àrà tó wù ọ́ láyé, òun ò ní yọ̀ǹda ẹ̀tọ́ yìí fún ọ. Ọlọ́run yóò gbà jáde fún ọ. Ó dà, mo kúkú sọ lẹ́lẹ́kẹrin wípé ọwọ́ tó lu Hẹ́rọ́dù tí ìdí sì jẹ́, ọwọ́ yìí kó jáde nítorí rẹ, nítorí mi, fún ìgbènijà ayé wa. Ẹni tó ń fọwọ́ sọ̀yà pé dandan àti kóun jà wá lógun, ọwọ́ tó lu Hẹ́rọ́dù ó yá kó lù ú, ó yá kó lù ú, kó kú kídìí ó sì jẹ́ káwa ó dòmìnira. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run Baba Ọmọ àtẹ̀mí mímọ́. Ògo ni fọ́lọ́run onímájẹ̀mú, ẹni tó ń gbọ́ àdúrà wa. Ẹ ṣé o, Ọlọ́run gbọ́ àdúrà. Ìwọ ènìyàn Ọlọ́run, a ti gbàdúrà. Jájọ sọ̀rọ̀ Ọlọ́run kí n kàn rán ọ létí náà ní fẹ́rẹ́. Ojoojúmọ́ ló ń gbọ́. Ojoojúmọ́ ni wọ́n rán wa létí lọ́tùn lósì pé dídé Olúwa ò pẹ́ mọ́. Kò pẹ́ mọ́ ní tòótọ́. Dídé Olúwa ò pẹ́ mọ́ ní tòótọ́. Onígbàgbọ́ pọ̀ ṣùgbọ́n àwọn tó múra lẹ̀ dé Jésù ò pọ̀, wọn ò tó nǹkan kan. Ìwọ náà já rántí pó fẹ́ dé, múra lẹ̀ dé, ṣetán fún àtẹ̀mí àti wa ó ra àánú gbà, a ó sì bá Kristi délé. Lórúkọ Olúwa ni mo gbàdúrà. Nílé ògo a ò ní sọnù níbẹ̀. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Torí pé ó fi ìgbàgbọ́ tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ yìí, ayé rẹ ó ní ìtumọ̀. Ògo rẹ yóò sọ̀rọ̀, yóò sì dára fún ọ. Jésù Olúwa wa. Àmín.